Good day to everyone. Vehicle component tí ẹ̀ ń wò yìí ni à ń pè ní alternator. Alternator ni ó máa ń charge battery àwọn vehicle wa tí àwọn vehicle wa bá ti wà ní orí iṣẹ́. Moment tí alternator wa bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tàbí tó bá ti dáṣẹ́ sílẹ̀, á bẹ̀rẹ̀ sí ní send high voltage tàbí low voltage fún battery àwọn vehicle wa tàbí kí battery àwọn vehicle wa kí wọ́n má charge mọ́ rárá. Eléyìí lè mú kí àwọn electronic component inú àwọn vehicle wa kán bẹ̀rẹ̀ sí ní malfunction. Moment tí eléyìí bá ti ń ṣẹlẹ̀, vehicle computer wa ó máa trigger inner check engine light lójú dashboard wa láti notify our driver wípé something is wrong with our vehicle. Next fún wa láti ṣe ni wípé ká gbé mọ́tò wa lọ fún scanning. Scan report tán bá fún wa ló máa jẹ́ ká mọ̀ wípé charging system wa ló fà á tí inner check engine fi tàn sílẹ̀ ní ojú aago wa. Thanks for watching.